Oruko Jesu. Ni oruko nla ti Jesu. Olorun emi mi ma gbe yin ga. Ase yin lo ba tori eyin ni ijinle ife. Eyin ni atobi ju ninu orun. Eyin ni Olorun igbala wa. Eyin ni Olorun ife. Eyin ni apon omo mawo eyin. Eyin ni atoju eni. Ma fi ni sile nigba kankan. Ni oruko Jesu Oluwagba ope wa ni oruko Jesu Oluwagba irin wa adupe orite se lana adupe toni ti ko jota na adupe ori ola to tun bo adupe ojojumo le se wa lori tuntun e o je ki bi o de ba wa e o ja gbere tiju e mu wa lati pade pa lati agbara di agbara lati isegun de isegun e isegun aye wa lai gbowo e isegun fun wa lai gbubi e nja fun wa nibi ta mo ta o mo ni uruko Jesu Oluwagba ope wa ni uruko nla Jesu Oluwagba eyin wa e to bi gan e dara si wa e fe wa gan e ngba wa lagbatan e yo wa ninu ogun aye wa e ngbe bi fukuro lori wa e o je ki bi o figba kankan de ba wa ni oruko Jesu Oluwagba ope wa oba ti ko faye gba ibi sile lati de ba eni kankan wa an jade an wole o je ka bekun wole o je ka ba osi jade loruko Jesu Oluwagba ope wa ni oruko Jesu Oluwagba eyin wa o jade ku pada wole mo o je ko je ipin wa o je ka gba ipin ojiji ti yo ran wa lo si orun arimobo ni oruko Jesu Oluwagba ope wa oruko Jesu Oluwagba eyin wa o je kama sari kiri o je kama toro kiri o je ka jiya o je kero ota o se o je kimo ota o se bota ti fe kuri fun wa o je kori be fun wa kolu kolu ibi e o je o kolu wa ibi e o je o de ba wa ori wa o gbabode aye wa o gbabode ile wa o gbabode ona wa o gbabode Jesu gba ope wa Oluwa gba eyin Oluwa gba ope Oluwa gba eyin gbogbo ogun ti ota gbe dide bi won ti n gbe dide leyin Olorun se ogun na o ma se oba jagun segun mo ti n gbogun ni wo Olorun se gbogbo bi ti ota nawo ogun si e fi na pade ogun won ni oruko Jesu Oluwagba ope wa ni oruko nla Jesu Oluwagba eyin wa ina ogun ota o je ko jo wa ina ogun okunkun o je o jo wa gbogbo na won ni wo Olorun bomi pa ni oruko Jesu Oluwagba ope wa Oluwagba eyin wa o je ki ori wo o daru o je ka ro lowo ka ro lese o je ka fu ya foju o je ka ya odi o ma se iwo lo nseun gbogbo yi loruko Jesu Oluwagba ope wa eya ara wa gbogbo o je ko da ise sile Oluwo ma se oba to ntun ago ara wa se oba to ntun awon eya ara wa se ikanko o dase sile be ni kanko o doku ninu gbogbo eya ti nbe ni ara wa loruko Jesu Oluwagba ope ko gba eyin wa Oluwagba eyin ko gba ope wa digba digba e gbe kiri digba digba e ru kiri awon to nse a ori nkankan nbe a bo lati pele yi sogun aye tabogun ota
ofa ni abogun ati lewa o je ka ye o mo a kan mo pe ati jiroro bile ori wa ni oruko Jesu olagba yin wa oluagba ope wa oluagba yin wa oluagba ope wa oluagba yin wa tan ba ni a mo ka ori re leyo kokan lenu gba ti ile ti su ta tu ti bo so ro ojo tuntun yi ile osu a o ri ka a o ri sa a ori na po gidi gan ni ni oruko Jesu olagba ope ko gba yin wa oluagba yin ko si gba ope wa melo la o ma ka lojojumo akaka tan lori ojo kokan o ma se se ti buburu to nsele ninu afefe ti oje o sele seni ke ninu wa afefe odi ti nro lu ni teniyan nsubu lule to si nku oje ro lu wa afefe bi eyin olorun o je ko fe lu wa kolu kolu ibi e o je ko kolu wa o se olorun aye wa o se olorun emi wa o se olorun ta gbekele o se olorun ta feyinti o se olorun to nba wa se to nba wa jagun Jesu gba ope ko gba iyin wa oluwa gba iyin ko si gba ope wa oluwa gba ope ko si gba iyin wa gbogbo ibi ta o to tawon omo wa nlo se buwo lo nsa labu lori won enikeni o foju sunkun omo ninu wa o daabubu won o pa won omo wa mo o pa won mo lalaafia tori awa obi simile eyin olorun oluwo ma se fun abu to daju eti wo olorun alaye fi nbu awon omo wa ni ijade ati ni iwole won ni oruko Jesu oluagba iyin wa oluagba ope wa adupe awon aya adupe awon oko o ma se won lo sibi ise won lo irin ajo o n pa won mo o mu wa lo layo asi n pada lai lewu ogo ogo loye o loruko Jesu oluagba ope wa oluagba iyin oluagba ope oluagba iyin o je ka toju orun de oju iku o ma se a o ti ko alade ipo aisan oluwa o ma se o sun ko jimo ko je pin wa ogo loye o oluagba ope ko si gba iyin wa iyin loye o oluagba iyin ko si gba ope wa iwo la gbega iwo la yin iwo la nfogo fun baba gba ope omo gba iyin emi mo gba ope oludade gba iyin ose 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 gbogbo lana ibi ti ota lale o da ilana won ru o ma se oba to da ilana ota ru oba to da ilana okunkun ru oluwa o ma se ogun owuro ojo bori wa tosan tale ojo bori wa gba ope ko gba iyin wa gba iyin ko si gba ope wa gba ope gba iyin gba iyin gba ope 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 nje gbogbo ese wa loruko Jesu Kristi oluwa dariji wa gbogbo ibi ta ti se si iwo olorun elese ni wa arin ninu ese lo ese lojojumo ni iwo lo le pa wa mo iwo lo le dariji wa olorun abe o ni gbogbo ibi ta ti se si o ni gbogbo ibi ta ti moju ogun re binu loruko Jesu oluwa dariji Jesu dariji oluwa dariji emi mimo dariji olugbala dariji Jesu dariji ni gbogbo ibi ta ti mu obinu gbogbo ibi ta ti koja aye wa niwaju iwo olorun ni oruko Jesu oluwa dariji Jesu dariji olugbala
dariji oludande dariji o fe seji ni koni mara ah Jesu dariji alaanu olori ofe wa oluwa dariji Jesu dariji emi mimo dariji oludande dariji e se aimoye on to ta nro ninu ero okan wa aimoye ero buburu ni okan opolopo eniyan a o le fojuri ero okan sugbon iwo olorun mo gbogbo ero gbogbo to nlo lokan aya wa eniyan se bi wo lo ti e da wa olorun e se ninu ero okan wa si ara wa loruko Jesu oluwa dariji opo eniyan ma nro bi ko won oku oko ma nro si elomi bi ko ku aimoye ero lo nlo lokan aya eniyan olorun iwo nikan lo mo ero okan o n gbo nti okan wi abe o ni gbogbo bi ta tin ro ero kero si ara wa si omo ni keji wa si ojo ola ara wa loruko Jesu oluwa dariji ese ninu ero okan wa ero ti apa yan ro lo mu gbegbese lati lo pa omo ni keji ero ti ke ni ro nigba ti e bo re o je itewogba lo je ko lo pa Abeli o ti ro ninu okan re ko to gbe igbese oluwa ese ninu ero okan eyi ta gbe igbese ti gbogbo e da po mo ese loruko Jesu oluwa dariji ni oruko Jesu oluwa dariji ese irokuro ese igbe ese igbe igbese buburu loruko Jesu oluwa gba ope wa oluwa dariji ese iro buburu ati igbese buburu loruko Jesu oluwa dariji oluwa dariji oluwa dariji ese kiko ogun kiko otejo mo enikeji loruko Jesu oluwa dariji elomiran ti o to ba fe gbogun tiyan ti o ba rogun gbe a lo ku awon olote egbe re jo ese ote sise nigba ti bibeli wi pe olote yo ma gbe ile gbigbe ni olote yo ma gbe egun ati osusu ni yo si ma wu fun won je gbogbo ese aran kan gbogbo ese isote loruko Jesu oluwa dariji oluwa dariji oluwa dariji gbogbo ese aso ka ma se aleso loruko Jesu oluwa dariji oluwa dariji ese bibu ese ni mole ka mo fe bu ese ta se mole oluwa dariji Jesu dariji gbogbo ibi to ti pe wa leyan eyi ta ti gberaga waju iwo olorun ese igberaga loruko Jesu oluwa dariji ese oju kokoro ijekuje imukumu iwokuwo irinkurin oluwa dariji Jesu dariji olugbala dariji alaanu aye wa dariji oludande wa dariji iwola ni iwola feyinti abebe fun idariji oluwa dariji oluwa shaanu fun wa ni gbogbo ibi ta ti jebi ese oluwa shaanu fun wa anu la beere fun tori elese ni wa bo ba ti faanu gba wa o pari niyan oluwa faanu dariji wa ni gbogbo ibi ta ti se si e anu la beere anu la toro fun oluwa dariji shaanu fun wa oluwa dariji shaanu fun wa oluwa dariji shaanu fun wa Jesu shaanu wa oluwa shaanu Jesu shaanu olugbala shaanu fun wa ni gbogbo ona shaanu fun wa
lori ese wa gogo sanu fun wa jesu sanu fun wa a pe o sokale sinu ipejopo iwo olorun igbalawa o oluwa sokale saarin wa oluwa sokale saarin wa sokale jesu sokale olorun sokale pelu agbara to tobi oluwa sokale oluwa gbe wa wo agbara nla oluwa gbe wo wa oluwa gbe wa wo oluwa gbe wo wa agbara olorun ki baje lai lai agbara ti ki baje ni olorin yen ni agbara agbara o olorun mi ko le di baje o lai lai agbara agbara olorun mi ko le di baje o lai lai agbara agbara olorun mi ko le di baje o lai lai agbara ti ki di baje agbara olorun lo nje be loruko jesu oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara to nporo ogun ota agbara to nporo ogun okunkun agbara ti ibi ki deba agbara ti edi aye ki ran agbara ti ofa ki ba agbara ti okunkun o le pa agbara ti okunkun o le di mole agbara ti asasi ati edi ki mu agbara ti njoba lori oso toba lori aje agbara ti so ta ati okoko di apoti tise ami agbara olorun oluwa gbe wo wa jesu gbe wo wa agbara ti o mu wa fi ede tuntun soro agbara ti o gba irahun osi ati irare kuro lowo wa agbara ti o gbe wa ga ti o se wa logo ti o so wa domo agbara ti o mu riri jade ninu ere agbara ti oto o le lepa agbara ti oto o le bori agbara ti iji o le ja agbara ti asasi edi ki muse oluwa gbe wo wa jesu gbe wo wa agbara ti nda pada fun ota bi ero ati ise won gbogbo oluwa gbe wo wa jesu gbe wo wa agbara to njo bi ina ti ota o le ko bo ti won o le sumo agbara to ran bi orun ti okoko le wo loju agbara ta nwa di ta o le ri die lai lai agbara ti nsise tuntun nigba tuntun lakoko tuntun agbara ninu agbara to nso gbogbo ni mere mere agbara atunse ti ota ki le baje oluwa gbe wo wa jesu gbe wo wa agbara gbe wo wa oluwa gbe wo wa agbara nla agbara to tobi oluwa gbe wo wa jesu gbe wo wa olorun gbe wo wa emi mo gbe wo wa agbara ti nja fun ni loju aye agbara ti nja fun ni loju ala ibi ti aye moruko eni lo fun ibi agbara to nja fun ni agbara ti nja fun ni tokotaya tomo tomo agbara olorun alaye oluwa gbe wo wa jesu gbe wo wa eyo eni kokan wa afẹ agbara iwo olorun oluwa da agbara re luwa oluwa gbe agbara re wo wa oluwa kun wa fun agbara oluwa kun wa fun agbara jesu kun wa fun agbara olugbala kun wa fun agbara oluwa kun wa fun agbara jesu kun wa fun agbara ona yin eyan won ko ma la gbogbo ibi to kunkun fi se bugbe ninu ona re loruko jesu oluwa mu won kuro nba okunkun to sapamo sinu irin ajo re oluwa mu kuro jesu mukuro oluwa mukuro jesu mukuro ta bari bi kibi ti okunkun joko si ninu irin ajo aye eyin eyan won oluwa mukuro iwo okunkun ati ise okunkun ninu irin ajo awa eniyan won oluwa mukuro jesu mukuro gbogbo ibi kibi ti okunkun fi se ibugbe gbogbo ibi ti okunkun fi se ibuba gbogbo ibi tibi ti okunkun fi se ibi isapamo si oluwa mu kuro jesu mu kuro olugbala
mukuro atokunkun to bambuba ati okunkun to firin ajo wa sebugbe loruko Jesu Oluwa pale won mo Oluwa pale won mo laye wa nirin ajo wa Oluwa pale won mo gbogbo owo ja okunkun gbogbo owo ja awon emi okunkun ninu aye ninu irin ajo layika layida wa Oluwa mukuro Jesu mukuro aseku ise okunkun Oluwa fopin si gbogbo ibi to kunkun sise de Oluwa fopin si e to kunkun ti se Oluwa ba je ona re yo la ona yeyin won ko ma la gbogbo ona to kunkun ti joko si Oluwa la ona yi Oluwa ma la Jesu ma la ona na Oluwa ma la ona na ona ibukun ti okunkun ti shudede ti won ti shudede si ona ibukun ti okunkun ti pabudoti ona ibukun ti okunkun ti soda oro mo gbadura loru iwo ona ibukun aye wa ma la ona ibukun ti aye ko je kola ona ibukun ti okunkun o je kola ona ibukun ti aye ti di ti ota ti di tokunkun joko pasi iwo ona okunkun ona yi oya ma la iwo ona iserere ma la ni oruko Jesu ma la ona aluyo ma la ona igbe lori soke ma la ona iserere ko ma la feyin eyan won ona oworere ko ma la fun yin ona ifokanbale ona ayo ona aluyo ona ma la loruko Jesu iwo ona ma la agbara ti okunkun lo to fi n di eyin eyan won ni papamara agbara I loruko Jesu Oluwa ba agbara na je gbogbo agbara ti a fi so yin di onde agbara ta fi mu yin de mole agbara ta fi so yin di onde lowo alagbara egbo loni loruko Jesu ki agbara iko ma baje agbara to so e di eni ti a de agbara to so e di onde lowo alagbara iwa agbara to ko won ni papamara agbara to fi awon eyan won sinu ide oni ni ko gbodo di ola iwa agbara na ma baje eyin onde te wa lowo alagbara okunkun e gba itusile loruko Jesu onde lowo alagbara onde lowo alagbara iwo onde to wa lowo alagbara yala ologbara idile ni yala alagbara irin ajo ni alagbara okunkun gbogbo onde to wa lowo alagbara idile loruko Jesu ki e gba itusile Oluwa tuyin sile loni Oluwa tuwale Jesu tuwale lowo awon onde loruko Jesu gba wa sile ko tuwa sile emi mimo gba wa emi mimo tuwale tomo taya tuwale tile tile tuwale lowo onde ta wa aye wa gba itusile ile wa gba itusile awon omo wa gba itusile Olorun sebo lo gba onde le lowo alagbara ni ologba eni ta ko ni ikogun lowo eni eru mai sandara ba sendaya Olorun emi mimo o iwo da fe ko farahan lori Oluwa farahan gba aye awon eyan won yi lowo ide kide to n ko le je iwo ide aisan ma ja eni to fa aisan si aye awon eyan won lara iwa isan pada si lori oya pada gbogbo eni ta de edominira eni ti okunkun de ediominira oya e lo dominira loruko Jesu edominira mo so yin dominira loruko baba loruko omo loruko emi mo mo duro bi agbenuso emi mo mo soro ase si aye eyan won eyin te wa ninu ide
e lo di ominira oluwa so wa do ominira ninu ide omi ara ti eje ninu ide ninu egungun ati eranra iwo ide kide lati run ori wa de awo to bu atelese loruko jesu ide ma ja oluwa ma ja jesu ma ja jesu ma ja oluwa ma ja ide ta fojuri ma ja loruko jesu oluwa ma ja awon ide wa fojuri ide ta fojuri oluwa ja oluwa ja jesu ja emimimo ja oludande ja olugbala ja awon ide ta foju wari oluwa ja jesu ja loru yi ja ide ifojuri oluwa ja ide ni boni dewa ide ninu ile oluwa ja ide laye omo ja ide laye aya ja ide nu aye oko ja iwo ide ma ja loruko oluwa ma ja ma ja ma ja ma ja ide ile olorogun ma ja ide ti ya re fi di o oluwa ja ide ta fi oro enu de e eyin ta foro enu de mole eyin ta fi epe de mole eyin ta fi ayajo de mole eyin ti a fi edide mole eyin ta de latori sun ibi yin wa o ya egba itusile olorun wi pe ohun tu e sile loruko jesu o ya tu e sile ide to de ile omo re o ya ile omo yen gba itusile iwo ile omo to wa ninu ide gba itusile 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 eyin eyin won oru yin le wa yi oru keta din ni ogun lo ni ni ko gbodo di ola oru keta din logun re olorun itusile tu wa sile ninu irufe ide tenike ninu pejopo ile wa ide okunkun ni ide niyan mimu gbogbo eni ti eniyan mimo de loruko jesu egba itusile ide niyan mimo ide awon amonise ni ide awon afaimonise ni ide awon aseni tan bandaro oluwa ja iwo ide yi oluwa ja oluwa ja mo gbadura gbogbo en to wa nu pejopo yi loruko jesu ki e di ominira e lo dominira elo dio menera elo dio menera elo dio menera elo dio menera o dio menera o dio menera e dakada yen keyen to anu pejopo e leyo eni kokan wa oluwa so wa dio menera jesu so wa dio menera bo tin dio menera o tun wonu ide laye mo o tun wo panpe otamo o di ominira o di ominira o di ominira o di ominira o ni wonu ide mo ide aye o tun pada sibe mo titi aye raye e lo di ominira titi lai lai e lo di ominira titi aye raye e lo di ominira titi lai lai e lo di ominira e gba ominira e gba ominira e gba ominira lowo ota okunkun idile e lo gba ominira e lo di ominira ona la tore yin eniyan won yin lo nserere bere lati oru yin lo ona la iwo ona la loruko baba la loruko omo la ona ti alaropin yo fi panu mo titi la la ona ibukun ti alaropin yo fi toro je ona ibukun ma la fun aye awon eyan won yi ona la ona la ona la ona la ti Jesu ba lana ta ni odi tolorun ba lana ta ni odi tolorun ba lana ta ni odi tolorun ba lana ta ni odi iwo lo ranse katuketekete atomele won tule enikeni to ba bere lowo won kilode ti won si tu oni ko so pe oluwa ni fi se won mo tuketekete atomele ba ti tu eyin eyan won ile leni titi aye raye e di ominira
titi aye raye ona yin ko ma la ona ma la ona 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 la gbogbo ton le kiriti o bo si ona yo la loni mo ni ki ona ko la ire lo nle kiri ona ire la ayo lo nle kiri ona ayo la ibukun lo nle kiri ona ibukun la ogo lo nle kiri ona ogo la orire lo nle kiri ona orire la promotion lo nle kiri ona re la omo bibi ni won wa ni ona la ona la ona la ona la gbogbo bi to ti ba ja kule paderi real alenu eko re ni ona la fun ona la ona la ona la ona la ona la ona to di lenu eko yen ona la ona la loruko jesu iwo ona mala iwo ona mala ona lati je eniyan laye ah ona mala mala ona lati se rere ti enikeni o seru eri ninu idile ona la ona la ona la ona la ona igbe lori soke ona aluyo ona titayo ona la gbogbo nta ti ropin laye ki ona ko ma la fun yin gbogbo nti ilekun ti timo ona ko la fun yin gbogbo nto ta ti soro egan si ona ko la fun yin gbogbo nta rope ko le rowoyo ona la fun yin egbose loni ni koni di ola ki ona ko ma la kona ko ma la fun idile re ona la ona la ona la ona la iwo lo lana fun Joseph ni ile ajeji o lana fun ni ile ajeji o lana fun ni ile ajeji gbogbo enikeni to wa ni a to n satipo lorilede kan tabi omiran ona yo la fun lati je eyan ni ilu bi to wa ti wo na o fi le rin to fi yan fanda to fi dominera to fi niwe egbelu ona ko la fun ona iwe egbelu ma la lorilede America la ni Britain ma la ni gbogbo agbaye ona lati gba iwe egbelu ko ma la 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 gbogbo eyin ti iwe egbelu yin ti bo ha ona ko la fun iwe egbelu Oluwa gba jade Oluwa gba jade gbogbo en to ti se interview to reti esi e o gbe si ayo ona la ona la ona la ona la ona la ona la gbogbo en to ti da wole nkan kan to je nkan ire be ti o le pari e ti o le tesuaju ti o le se mo ona lati pari on rere to bere ani ona to fi saseyori lori on rere to da wole ona yen ko ma la ona la fun project yen lati ja seyori lati ja si aseyori ona la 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 ki alaropin o ba panumo lori oro re ki alaropin o ba mo pe olorun ni olori ni israeli ki alaropin ko ba ti pase re gba olorun gbo ona ko la iwo ona ma la iwo ona ma la loruko jesu ma la oruko jesu ma la oruko jesu ma la wa ri ba ti se wa rona gbegba wa se rere laye oni je koro oni mosimo oni rare oni wewon ta oni wewon okokan mo gbadura aisan ni seemo eni to wa ninu ide aisan e gba itusile e di ominira patapata e gba itusile patapata e dominira e gba itusile e dominira eni ta wa ninu ide aisan lo ni ni ko gbodo di ola di ominira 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 gbogbo ona ti ota gbogbo ide to lopo mo ide e ti ojo na re o la ide to ntinu ide bo sinu ide iwo ide
ideoloju to po oluwa ko sona si e ohun ti mo gbo ni pe eyin eyan ta jo gbadua lale gbogbo wa patapata nibi ta lero ibi ta o lero ona la fun aye wa ona mala ona mala gbogbo eyin te wa la America lati gba iwe egbelu ona ko la fun labe ijoba tuntun yi ona ko la fun ona ko la fun ona ko la fun oluwa mo pe olorun yi pelu owo agbara giga re oluwa la Nigeria koja oluwa la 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 koja ipinu iwo olorun je ko se lorilede yi ki osu karun yi o to pari oluwa so ipinu re di mimo oluwa lori orilede yi so ipinu re di mimo so ipinu re di mimo so ipinu re di mimo eto wo lo ni ki lo fe gbe jade kini iwo olorun gan fe fun orilede orilede ti daru oluwa oluwa kini ipinu re kini okan re ki osu karun yi o to pari oluwa farahan oluwa farahan oluwa farahan oluwa farahan eni to ba ye ko mu kuro nle ti ohun gbogbo fi lo bo ti fe en to ye ko pale re mo ti o go fi bujade lori lede na ohun to ye ko fi pamo eti eto re o fi di mo oluwa o ya fi won pamo eto iwo olorun lo farahan ko su to pari lo farahan e gboro olorun eye eyan e le kan si ki ona yin ko ma la ona yin ko ma la gbogbo en ton die lowo ton die lona ti ojo na o la ko lu akomu won kuro lona re mo gbadua lati odo olorun wa akoju si e se e lore lati odo olorun wa ire to lero o si wole to e wa ko to di ago mejo ale ola loruko baba o ma ti emi mo ko gba leta ayo nla mo so tele si aye e mo gbadua eni ti o so e deni ebukun ti olorun yan gangan fun re ko to da ago mejo ale ola loruko jesu ko wa e kan mo gbadua ero nla to ma ro eyi ti wa de gbe igbese ti o ja si ebukun fun e mo gbadua ero na ko olorun ko fi sinu ikun e olore eyin eyan won yi olore mi olore yin olore wa to wa ninu tubu ahamota loruko jesu ki olore ko gba itusile olore to wa ninu tubu ero okan ti e gan pe a wo je odola olore wa to wa ninu tubu ide okan re to fo ni do ni fo la dola a oluwa ko to dago mejo ale ola oluwa shinidi oluwa je ko wa wa kan olore re yo wa e kan loruko oluwa ko to di agogo mejo ale ola loruko jesu temi ti e olore aye wa wa kan eni ti olorun ran si wa wa aye wa ri wa aye wa kan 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 eni ti olorun yan si fun aye wa ani olore ayan mo wa wa aye wa ri wa aye wa kan wa aye wa ri wa aye wa kan wa aye wa ri wa aye wa kan eto ti olorun ran fun aye wa o ya bere si se eto ti olorun fi ran o ya gbele wa lowo eto rere ti a fi ran o ya gbele wa lowo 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 mo gbadua feyin eyan won ki ogo olorun ko ma yo laye yin ki ogo olorun ko ma di mimo lara yin ko go olorun alaye ko ma farahan nibi to lero nibi ti aye a ti won ti ro pe wo ko je le kan gbogbo bi ta ti ro pe iwo ko ni re kan mo gbadura fun olorun o ko loruko jesu o ya ki olorun ko daruko re iwo ni re na kan o ri gba origba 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 oruko re o wo we aseyori latoru ilo eyin eyan won ki oruko yin ko wo iwe aseyori ki oruko yin ko wo iwe ibukun eyin eyan won temi ti yin oruko wa
ko wonu iwe ibukun ko wonu owe ola ko wonu iwe oro oruko emi ati eyin eyan ko wonu iwe ibukun itan rere fun ogo oruko eyin eniyan won yi loruko Jesu ko wonu itan la ti oro adupe pe o ti gbo ogo ni foruko re gbogbo omo to bi atemi na won o ni saisan eyin obirin e o ni saisan awa okunrin a o ni saisan lekan si ki ogo olorun ko farahan lori aye wa lori ile wa ise wa ona wa owo wa ko ma farahan adupe pe gbo ogo ni foruko re e gbo eyin eyan won ki gbogbo agbaye ko wa ni alaafia ayika ati ayida eyin eyan won ko wa ni alaafia mo gbadura latoru oni lo ki ogun kunkun ko ma le ri sesemo ko ma le ri sesemo ninu ile e ninu ona re ninu idawole won o ni ri sesemo alagbeda emi ati tara ko ni gbe eda mo gbadura ohun to n fa le yen ko lohun ko dasi ko jasi ibukun ko si jasi ogo Jesu Kristi oluwa to lugbalawa amen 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 loruko Jesu Hallelujah la meje si Olorun oya o Hallelujah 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 ogo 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 feledumare